Komaro, Ita Komaro. Eyan ko ilu bejo o. Ele ye le lu kot ko jabo. Mata to me le snapi ko wole. Eda bara ba ku ba ke jaju. Ayo bola de sino apala dara di o. Etu tu omo segi iya lu get ready ya. Isa no ti ya je ki sakara sarajo. Baba mi
put it on that. Tori e se ti de la se de bi. Put it on that lady. Padagri la le ni mori ta ti be se re. Omo mori a o mori mori. Tori e se ti un lo po. Yo. Ala se ka po tera suit. Ile to ra tutu ti mo wa si. Omo mori a mo lo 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 lo. What you got it? A set to the college. A set college. A set to the college. What you call it, Tura? Oh, my money, I won't move on. A set to the bank, college. O tun sile jura e da o le da le ko si ba se po lo nko sari lo te pa le ti wo o le ko ki se ni ni owo ki se wi pe ta ni solo wo bo ba ti ko le fu e da ko so mo ko to mo e yo le da o tun si o tura e da o le pa le ko ti bo se to lo ti ko opo lo fe pa le ti ko o le ko ki se ni ni owo ki se wi pe ti ni ala wo ba ba ti pa le fu e da ko so po ko to mo e da le da o eh ijo po pa ye mi your face show yesu shine your pocket foot for one baba da bono alashe ka fote suta te to be ni baba kri o ole yi tu kaka eyi ti baba kri ke tu yaya ka fote na ti lo se fa aji wa gbogbo ajegunle gbogbo apata ni mo ki omo mori awo gbogbo ajegunle pata o sara mori o n bo lodo re iya ri mo o n bo to ori olowo bo iya ri mo mo o n bo to ori olowo bo e jo e fun mi iye lọgbọn ṣaaju. Mama mini, mama lalu barika, so bi mo lori re, mama wa ni, mama ba sini, mama e se tude, mama muri jana la ni, mama mini, mama kala ji, mama ji jo pa. Mama. Ki jo pa ma ba jo. Ni a mi re. Ijọ pẹ mọ ọna ojo oya oya se ele nse nse ejo mama nikan iṣẹju meji pere se ele nse mama martin ọmọ ọdọrẹbu martin mama tude mama iṣẹ mama rí ẹgbẹrẹ ejo ọmọ kù ọ wá mama mi ẹyẹ sábà bẹrẹ ejo. Ijọ ọmọ ni ẹ ma jẹlẹnkẹ lónìí jẹlẹnkẹ lẹrẹ wa o kẹfọ sọmọ àbújọ o jẹlẹnkẹ jẹlẹnkẹ lónìí jẹlẹnkẹ lẹrẹ wa o kẹfọ sọmọ àbújọ o. Oníṣọ́dà eléyìí tọ́pẹ́ ó dọ́pẹ́ lọ ọmọkùnrin àmọ́ ìjọ ọmọ ni. Sorí wípé gbogbo àdìbàjọ́ rẹ̀ orí láti yàtọ̀ kò mọ́ra. Ọmọ ẹni bá ṣe oore ni ó yà kó wú ní lórí ó yà kí inú ẹnu dùn wọn lọ ní ìjọ dùdú wọn ni bàbá ń jó. Sori tún lábẹ́rẹ́ ẹ̀yọ́ pàtó bàbá dàgbé yọ àjọ ìṣẹ́jú díẹ̀ mò ń bọ̀wọ́. Ìṣẹ́
ju ni e mo po aja na mo po wa o mi sori fo ba o awon so mo iya pa sa je ku le o si se dada o mori wa so na wo ma se pe won lo le sori na je ku le lojo la ba la ro bi o shuban awon yi everybody na big boy o si se junior bo je won ko sa Oyo palapala solo money la papo important and is what I like go na no mi si muri se bi wa sa pa le lo wa je ko so le na je go le go to wa na o si je o se mama mi pa mo lori re pa ma mo se bo lodo re bi mo se so le kon lo bi mo se so le kon lo bi po pori ba to gogo eni ba jore ori aya to ku muri leni e se ti un lapa lo ko ade bi ija po pa mi e se ti un lapa lo gbo awon bi Ewe mo da pata sun la pa ese ese Sibo ka to ma se gbogbo alabi omo madegun Baba meta gbogbo E de ka ko fun gbogbo ka fi lọlọwọ ba lọ jaji yo wa baba Afona no me da mo lọwọ ba ni Oba sarala oba ti ologun Olorun Olorun awon obi mo mo ni ko obi Olorun ba ni Oro mi do ore le ni Olorun Àwọn ọba ṣe wá tóbi tó. Bó ṣe lágbára tó, ọlọ́run bá òkú burú, ọmọ èèyàn sáré kàbẹ̀rù. Èmi múri sọ́dà mo ṣe báyọ̀n. Ayé ọmọ ayé ló ṣe gbọ́, ayé bá sí bẹ́ẹ̀ lọ. Mo ṣe bà fọmọdé ayé, mo ṣe bà fàgbà múrí, mo ṣe bà fọmọdé ayé. Ṣèbá fọ́gùnrin ọba lẹ́yìn. Mo tún ṣe bà mẹ́ bàbí la ẹyẹ. Ẹyẹ tó fún lókè ní ẹyẹ. Ẹyẹ tó ní nílẹ̀ ẹyẹ tó fún lórọ̀ ọgbọ́njọ́ tó fún lọ́sàn kan rí. Èmi múri tábà lọ ṣe bá gbogbo.
Prince, he has a little prince.
Ori mori pa ne ti aye aja ba le mo.
sima o mo ka to soke e go fa lare ala re mo bi ku kale ni kale e mo sori bo ba ye lo pari wo baba ne ba gori wa baba ba gori wa o gori gori wa o gori gori wa ta lo soke no ta lo du yu ba yu ba Ejo recognize honorable Babson. Osi gbe kale boni. At the same time, Oki Baba Meta. Bajo Meta Osha, Bajo Alaju Bible. Oki Ebebe Yoyo. Abajo Ara Boni, Ejo Dutu Lapa Ese. Ejo Mr. Fuji Boni. Tojo alaji samiru alase no pese hotel eyan se ibu kuri eyan mara no ashidi eyan ki sta fuji ajo ewe eru do osiku kale yezo majo edu mizika eyan kuri saka na do lati lo lo kuri o ode je koromo ola do ko Odo je koromo ido lori asiko iburi sada abawo ni to fa sebu mi je koromo ido lori asiko iburi sada abawo ni to fa sebu mi Olugbo bebeli na se iwo are o be se mi gani onola ma po bebeli na elekodo akimu aja na boskicho Alarebu je komo Alarebu Owo pa jobe Owo pa jobe Ti mo ki sinu rekodu Oyi so mo lono Hey Muni muni Si ba alarebu Si bo Ede jo Si ba ka alarebu Si bo ka alarebu Ni me je ba so me wa Owo oko ajoke Baba ajoke Ni me je ba so me wa Alarebu Jọba ka so nsani lodo mi O stable juda ni demu lo ti o bara lare mu pe mo je loto ni Ajo ni sa ba se o bo sa lare mu o sa ma si bo kio o ba lare mu o sa ma si lo alare mu si o ki si nu e ko jo mo o sa mo to ba fa ra mo to gidi Sọ́wọ́ mọ́tò lọ́wọ́ lára rẹ̀ mú èèyàn wa ní gbogbo kíláàsì kó ṣe wọlé kó ṣe ìyá lára rẹ̀ mú ee tí bá ń ká lára rẹ̀ mú tí mò ń ká lára rẹ̀ mú owó ọkọ̀ ọjọ́ tẹ́ bàbá ọjọ́ tẹ́ ní méje mẹ́sàn-án mẹ́wàá sọ́wọ́ ń ká tó ń ṣáni lọ́dọ̀ mi tó stébù ju mẹ́ni jẹ́ mú lọ tí bára lára rẹ̀ mú nígbàgbọ́jọ lọ́dọ̀ mi Ọkọ̀ àtọ̀ọ̀kọ̀ bàbá àjọ̀ọ̀kọ̀ bàbá
baba eji wa alara meta ka to baba eji re eyo ti so le mu lodo mi ejo asuko ju lodo mo kan lara mu ki du record to bo lodo majority iyan majority to po alara mu majority to po se ki si afuro ja afuro lo eyo ti Mr. Michael eyo ti lagi mu out of the machine, it's a machine for more. I'm not going to be money, my dear, but you're going to be money. When you can't be like you, it's a machine. I'm not going to be like you. When you go to that, I'm not going to be like you. Oyin ko pa jara lo so e na na ma so o ti ta da bi o yo bi sa fuji o ma ko bi no ri ba mi o go go ko ni ma do o ya mo tu ti bo se du do ejo awa ta de siwaju ejeka wa lojori ran won ti mu ko flow won abi won de ma se block awon ejo ese le so be omori kon ga lara omo bi ka le jeri office a jeri bo bo eje ko diran e ma wa su sai bo bo yo e ma so party di carnival jo alara ogu oko ajoke baba ajoke eje bi sta fuji asbo yi o se na alara ogu sugo ki sinu oni ti ba n ka alara ogu owo oko ajoke baba ajoke bi be jo ba so mewe o se jo ba n ka jo n sa ni lodo mi o se bu ju ba ni tebu lo ti ba n ka alara ogu bi tebu je lojo ni ori ti ba kalare mu ti bo kalare mu owo oto ajoke baba ajoke ibe jo be so mewa lara mu jo ba ka so sa ni lodo mi o se bu ju da ni tebu lo ti ba kalare mu bi pe me je lojo ni ore todi lagi ore todi lagi yo so kalare mu oyo mu ri so na lo mu ore todi lagi Abu Rakat is okay. But for what they are, Kat is okay. So funny, come on, daddy. But he and I, a lot of them. What is he, Basheba? Paola Godi, Zena Chama, Bokia Kia, Paola Masidi, a lot of them. Shiba, Baba Labo, dear, you're a good one. Gbogbo ti Lagos, Maulana Honorable, Honorable Martin, Ajeomi Ifelonu, Honorable Martin, Ẹgbọn ti pẹ ti pẹ ni, a ti tọ́jú báyìí, ló ti tọ́jú wa, a ti tọ́jú báyìí, ó ti tọ́jú wa, kò yẹ tọ́jú wa. Prince Tayo ni ọba ẹjọ́, ó mọ dáadáa, ó mọ Tayo dáadáa, ó gbọ́ nọmba wa, ìjọba okùn ọ̀ wa. Àwọn ohun sọ̀rọ̀ fásitọ̀ ìjọba ti kọ̀ ọmọ táyọ̀ ọ̀dà prince táyọ̀ tí wá ní prince táyọ̀ tí wá ní prince táyọ̀ tí wá ní. Bàjọ́ ìmọ̀ tí èèyàn kọ́lé oṣó ìjọba ìsọ̀rọ̀
ti ta ni wo mi puri ti pa ti pa lo mo wa la da ja ko no adore mu ba chi ni lo no ba chi ni lo ba chi ni lo no adore mu money puri sa da I was gonna brought up puri in Lagos sori romanji oya lodi eyan kan lo lohun ti ya romanji romanji o ka ro ya so baba ju bi baba kajo je kre bodi romanji o ka ro ya so gbogbo best anja romanji o ka ro je that you call your show of you I show the monkey what's the catch in front of you for you hey I'm Fado hey I'm Tayo Tayo I'm Fado my name is monkey oh caro I show the monkey what's the catch in front of you for you hey I'm Fado I'm Fado I'm Fado Tayo hey I'm Prince for you hey show me the baba Ori ona Asoji no do mo mo ko ke lo re Bale kubwa do do Ba jo so da chaba O sora mo ji mo ki e o mai lo Ba do yu ki re di de de Ba do E fra ibu Ba jo yu ro So da chaba Ba jo yu ra ibu de de So da chaba Bobo ma sa da Ọ̀tọ̀lá àdúgbò bàbá mẹ́ta yìí ti bá ti pẹ́ ooo ló ti ń tọ́ ọ̀dúnkù ọmọ ìbàdàn nílé olúyọlé mi ọ̀tọ̀lá àdúgbò bàbá mẹ́ta o bàbá mẹ́ta òyìnbó olóko èèyàn kẹ́ni abẹ́bí ọ̀gọ́dú bóyá ẹnìlú aláyé yìí bẹ̀ ooo. Èyàn làkẹ́ ọlọ́pàá ó kí bàbá àmẹ́ta o ọlọ́pàá ní pèsè o ìyá bàbá ọlọ́pàá bàbá àmẹ́ta tipẹ́ tipẹ́ ní bàbá àmẹ́ta o bàbá mẹ́ta
sọ wípé ibi ìṣòro kò rẹ sí jẹ́ orí rẹ nígbà ìṣàlẹ̀ ibi tí ọ̀ṣọ́rọ̀ kò rẹ sí ọlọ́wọ́ ọba tí orí rẹ nígbà ọ ìrọ̀lọ́kù kọ̀ọ̀mà sọ̀rọ̀ wa ìrọ̀lọ́sà kọ̀ọ̀mà sọ̀rọ̀ wa ẹni ọ̀rọ̀ nífẹ̀ẹ́ tó tún rẹ̀ láyé bí aṣáájú ẹnìyẹ máa ń kọ̀ nǹkan gbogbo sí bá bẹ̀rẹ̀ lọ́lọ́kà tó tẹ̀lé lọ aṣíwájú kọ̀kọ̀mẹ̀dẹ́ gbogbo bàbá kì í lọ tipẹ́tipẹ́ ní bàbá mẹ́ta ó ń tọ́jú wa bọ̀ orí náà bí ìṣòwò ó ń tọ́jú sírì àrà sírì bẹ́ẹ̀ ló tọ́jú àti ara ọmọ wa dáadáa ní bàbá mẹ́ta ló má kọ̀ nínú orí ìbàdí ọ̀pọ̀lọpọ̀ ìbádùn wọn lọ báyọ̀ bá jáyé lọ ọmọ bẹ́ẹ̀. Báyé bá jáyé lọ ọmọ ọmọ ìṣàmì báyọ̀ jáyé lọ ọmọ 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 àwa ní símọ́ ọlọ́pàá ọba àkó má fi sọ̀rọ̀ rẹ àkó má fi sọ̀rọ̀ mi àkó má fi sọ̀rọ̀ gbogbo ara torí pé wáyé ìnájú dànù lábúlé gálígù náà wáyé ìnájú dànù lábúlé gálígù náà. Bàbá mẹ́ta wáyé ìdájú dànù lábúlé gálígù náà wáyé ìdájú dànù lábúlé gálígù náà. Lọ́ní bẹ̀rẹ̀ náà láàbí. Bàbá mẹ́ta kò tó kí kò máa bẹ̀rẹ̀. Wọ́n tó ká fọ́rọ̀ jù nílẹ̀. Lọ́ní bẹ̀rẹ̀ náà máa bá. Bàárà rẹ̀ máa sọ. Ọlọ́dúnkọ̀ sọ pé ọ̀tá lé. Sábà ọ̀tá lé. Palami mare puri sara tuwi Uti palami nuri gara tunso Palami mare misa muja sekoyi Mila lami misa muji jisi Koshi Oko minori bani ego peko ni bado Puri boya basa olori Tunge goma tiro Api goma tiro be Koko wongba lalu lami go Iwa bako olora onya kawo lalu Ati bako akọkọ kọrin sọdọ ọsẹ ojú ẹgbẹ ẹyẹ oyin tó ti máa bọ tẹnu ló máa já òun dé ẹkọ sí kí òun sì lọ àwọn mẹta máa fi sinẹẹmà lọ ọtí wọn lórí. sori bàbá mẹta kakilọ kọ nílẹ kakilọ kọ mi. Aṣíwájú Mèké bàbá mẹ́ta tibẹ́tibẹ́ èèyàn ta kwana ẹ̀gbọ́n tọ́lá lúgbọ́n bákìlọ́ kọ́ nílẹ̀ àfọwọ́ kọ́ mi. Success Petroleum ló ń lọ lọ́wọ́ bàbá mẹ́ta àwòrán lẹ́ni ní ìmọ̀ṣọ́ káàbọ̀ kíkà. Bẹ́ẹ̀ lọ́la lúkọ̀ tún lọ àbúrò Success Petroleum bàbá mẹ́ta. Báwo lọ lẹ́ni ní mo sọ̀rọ̀ káàbọ̀ kíkọ̀ kíkọ̀ kíkọ̀. Èèyàn dà 40 Lagos. Bàbá mẹ́ta èèyàn ló bẹ lẹ́yìn ìhòòhò tó lọ kí dé tó dé. Lálẹ́yàn ló bẹ lẹ́yìn ìhòòhò. Bàbá bí ẹja ló ṣe wá rí pé àgbájọ wọn ṣàlàyé sọ̀rọ̀ ọkọ̀ òfin. Bàbá mẹ́ta ṣe wá rí pé àgbáyọ wọn ṣàlàyé sọ̀rọ̀ ọkọ̀ òfin. Àwọn tí wọ́n ń fẹ́ wọn o. Ọmọdé tó ń fẹ́ wa. Àgbà tí wọ́n ń fẹ́ wa takọ-tabo tí wọ́n ń fẹ́ wa àrídùnú gbogbo wa kò ní ní ìbànújẹ́. Bàbá mẹ́ta kákìlọ́ kọ́ nílẹ̀ àfáwá kò ní. Bá o gbọ́dọ̀ lọ́dún ní mo sọ̀rọ̀ káàbù kíkọ́ lọ lọ lọ. Bàjọ́ bàbá mẹ́ta náà mo rí sọ́nà àlàyé.
When I come be more him, I don't go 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 him, I don't go. Kakaki oba taipe honi mo na otifo. When I come, you know, you are the way I pay body. When you pay body, I should pay body. Yeah, go pay body. Pay body. Pay body. I should pay body. Go pay body. Tọ́jú bàbá mẹ́ta jọ ẹjẹ́ ká mú létò létò. Kú kálẹ̀ Ìjayà Thailand kàzó. Ìjayà gbogbo Thailand. Ẹ fi ìpín kálẹ̀ ká sí mu. Ṣé ó bá yọ gbogbo ọbí ọbí gbogbo tí Lagos. Ìyá tọ̀tọ̀ rí ti ìjà fó. Gbogbo tí Lagos. Ìyá mò rí tọ́ta lọ́dọ̀ mi. Ó ti gbẹ́gbọ́. Fàyọ̀ṣọ́ Tayo. Bọ́lá Chiamọ. Tí Taya. Gbogbo bàbá mi ń so. Kò sọ ọmọ náà ṣe ìjọṣẹ́. Ọmọ ìjà fẹ́ tọ́rí. Ọmọ tọ̀tọ̀ rí ti ìjà fó. Bàbá mi yẹs, kò sọ ọmọ náà ṣe ọ̀tá. Ọmọ ìjà fún, lónìí múrí morogo láì rọ́rẹ̀ sẹ́lẹ̀. Ṣọ́ọ́bá yọ, ọmọ ìjà fún, ọjọ́ rí ti mọ̀ ní. Ọmọ tí ló tún lápò yàtọ̀, ẹ̀yà ṣọ́ọ́bá yọ tún lápò máre. Ọmọ ìjà fún ọjọ́ rí ti jà fún ọmọ bàbá mi. Ọmọ nígbà kàrọ òyà ọjọ́ túnde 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 òwà ọmọ ìṣe ìgbàjọ túnde fún. Ọmọ ọjọ́ rí ti jà fún ọjọ́ rí ti jà fún ọjọ́ rí ti jà fún. Àwọn ọ̀gọ̀ṣọ́ èyàn ọ̀tẹ̀ṣẹ́ mi pọ̀ ìsìn. Èyàn ọ̀tẹ̀ṣẹ́ mi pọ̀ ìsìn gbogbo aládùn. Àwọn ti sọ tọ́. Àwọn tó nínú àwọn tàládò èyàn ti sẹ nínú lọ́dọ̀ ní. Àwọn alákà alákà sáré ohun ìlọsìn àmìlà àmìlà fọmọ nínú ìsá èyàn ti ṣínà ọmọ àyànkọ́ ọlá. Àjọ ẹsẹ̀ ẹs àkọ́ṣọ̀ ẹs àkọ́ṣọ̀ ní Lagos State àbúrò tọ́nà rẹ̀ mú ní. Not a woman. Èyàn wẹ́wẹ́ gbogbo bàbá kiri ni. Èyàn wẹ́wẹ́ èyàn mẹ́tẹ́ bá yẹ méje méje. Èyàn mú rí sábà lọ́dọ̀ mi méje méje láti lọ lọ. Mú rí lọ ní ti má ṣe bá. Bàjọ́ ṣe bá yọ o. Báyìí lọ tí ó lé lónìí ọwọ́ ẹ. Ọ̀fẹ́ rí ti ọmọ ìjà tó. Àwọn ọlọ́gbọ́n Musa. Musa ni bá. Musa kò kí ẹ ọ̀bà lọ́wọ́. Ọ̀bà lọ́kọ̀ọ́lọ́kọ̀ọ́. Musa náà bọ̀ wọ́.
oyanti MC MC owu omo Musa loke lo oyo Musa mi mala Musa mi mala o number 1 Musa mi wa se Musa mala oyan toju ko mo fi oyan wi lo oga elese meji baba yin meji oga elese meji I don't know. Oh,
Majority lo nje majority o samo gbogbo ala majo na iwo kan majo majo me ni gbogbo wa majo ga ni gbogbo wa shubariti ye oloju ani toni seririti ye oloju ani toni gbogbo wa ala majo kari aye latori president number 1 America London la majo dada when I hear I'm a true dada seririti ti mo so oloju en toni majority ye oloju en toni riti gbogbo ala ma true majo ga ni na gbogbo ala ma true mori seririti ye eh seririti ye oni mi ni itumo oda waju ni bazo ori awo mi ni itumo ri ti gongo edu tika omo o se eyan iyan majority to nko seri ni le aye yi ko ma da be yo ba lowo ni le aye yi ko ma da be yo ba lowo
Africa. Wọ́n ló dìjọ́ Sátidé, aláṣẹ Kapol tẹ̀. Wọ́n ní nílé ayé yìí ẹ̀ṣẹ̀ ni pé yóò bá lówó. Nílé ayé yìí kò máa ta pé yóò bá lówó. Edu, ẹ̀dá ti rí ọ̀nà là láti ọ̀run wá. Oríjọ́nà, lẹ́dà ti rí ọ̀nà là láti ọ̀run wá. Ṣùgbọ́n bàtà nílé ayé tó lọ́pàdé wọ̀rọ̀ náà. Bàtà nílé ayé tó lọ́pàdé tuntun náà. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ o, ti ti kábà ránṣẹ́. Wọ́n ní nílé ayé yìí kò máa ta kéèyàn bá lówó. Nílé ayé yìí kò máa ta kéèyàn bá lówó. Ṣùgbọ́n kọ̀kọ́ tí ọjà ta ìdí ẹ̀ agbóná. Edu, ẹni tó bọ́ máa jẹ́ ní ojú ẹ̀ àríjọ. Aláta aláta o, bàbá aláǹsì, kó tó lè kí ti mọ̀ o, olóyin mọ́mọ́. Lẹ́mẹ̀ẹ́ bọ́rí nínú ìtàn, bẹ́yẹn kan tó lówó. Kẹ́kọ̀ọ́ wá ìyàwó kó tó dọ̀ lọ́rọ̀. Inú ṣẹ́ráwọ́ tàbí sínú ọ̀la tọwọ́ ti dìrọ̀ wọn. Múrí ìran wọn kan ti láyà kọjá rí. Wọ́n ìgbà wọn náà, wọ́n ṣe tán. Mo fi pamọ́ náà. Mo mọ̀ lọ́nà, yes, mo ti jáde tọ́rọ́ tó tó pọ̀. Tàbí sínú ọwọ́ tọwọ́ ti dìrọ̀ wọn. Orí ìran wọn kan ti láyà kọjá rí. Múra ṣiṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ ló ń gbé ní ga. Má lọ fẹ̀yìn títí tí kò lè bá ẹ dúró. Ọba jẹ́ ṣìtọ́, wọ́n já mi lé gbọ́ná. Àkọ́kọ́ ní ṣìtọ́, àkọ́kọ́ ní má ṣìtọ́, ṣìtọ́, má ṣìtọ́. Àfipamọ́ náà. Ìyẹn máa jọ rí ti ìjọ ń bọ̀, kì í ṣe fàájì mi lọ. Ẹdú ni ó ṣe ìjọ. Ẹdú o, lọ́lọ́ ló ní dédé, ẹgbẹ́ ló ní dédé. Ẹdú ti tà ọmọ ọba ó ṣe yọ. Ẹdú ọmọ ọba ó yọ yọ. Ẹdú Jamiu, lọ́lọ́ ló ní dédé o, ọlọ́ ló ní dédé. Kì í ṣe lọ́dá kí yan ju ọlọ́ ló ní kọ́wé. Ọlọ́ ló ní dédé, ọlọ́ ló ní dédé. Ọlọ́run ló ní dédé, ọlọ́run ló ní dédé. Ìṣẹ̀lẹ̀ dágbéyàn jù, ọlọ́run ló ní dédé. Edu mi ti kà, Edu ti kà ló ń ná. Edu ti kà ló ń ná. Ìyàjọ Edu. Edu Sinka, wọ́n ní tó dìjọ́ ọ̀ṣọ́. Èèyàn mẹ́dì yẹs. Edu Sinka, mo kì í sínú rẹ́kọ̀dù yìí. Ṣùgbọ́n lọ́nà yẹs. Wọ́n ti nà ọ́ ọ́ wá gbogbo. Gbogbo àjẹgúnlẹ̀ làwọn sàmọ̀rí apáṣájẹgúnlẹ̀. Wọ́n ṣiṣẹ́ ìtọ́dọ̀rọ̀. Mo ní wọn tán náwó máa ṣe ẹ̀jẹ̀ wọn lélẹ̀. Torí lájẹgúnlẹ̀ ọjọ́ ọ̀pọ̀ ọ̀nà mo ṣiṣẹ́ yúnà fẹ̀jọ̀rọ̀ tòótà owó pálapálà ṣòro náà ní lápákọ̀ wọ́n sọ̀rọ̀ sẹ́lú bí ti bàjẹ́ ẹ̀kún. Ṣé bí wọ́n san fún olè èlò ọmọdé kò sọ́lé lájẹ́gúnlẹ̀ gbogbo wọn là ń ṣiṣẹ́. Ìkàlẹ̀ Bàtíní, ọ̀nà ọ̀rọ̀ fún Bàtíní, mo recognize for some reason. Àjọ ìwé àrùn náà, ọ̀sìnkú ìkàlẹ̀ yẹn. Bàbá Sẹ́límù ewé. Bàbá Sẹ́límù yẹn. Ewé ewé, gbogbo ìdíwókò. Ewé ewé, àjọ ọmọdé náà ni. Ewé ewé. Fáko owó ewé padà pọ̀ fún lápò tí owó àṣírí ni ìwọ sáfilẹ̀ ọmọ bí mo ṣe máa ń pa. Àjọ ìwé àrùn náà ni ewé ewé. Ó lẹ́ni àfẹ́làmọ́
àwọn ẹni tó fẹ́ mi kì í ṣe mí ìtọ̀rọ̀ ewé ewé lúnà fún mi èmi gangan. Wọ́n tán kọ́ iṣẹ́ ọ̀gá aláàbúgà ojúra wọn lọ gbogbo iṣẹ́ tí owó ọlẹ́ tó wọ́n bá ti dẹ́ṣẹ́ àbúgà lọ́wọ́ kan ni kọ́ lọ túbọ̀ bá bá mi fà ní sókè lójú àbínú ẹni lẹ́yìn má ṣe dànù ṣubú ewé. Òṣèlú bàjọ́ àtẹ̀jẹ́rì lọ mọ́ Senior soldier, Bajo Captain Jerry, yes. Senior officer, me, Captain Jerry, yes. Aku Ibanomo, show them. Bajo Papa, Bajo Bani. Apapa Pasiawu, Bajo Bani. Bajo Ahmed, Bajo Ahmedi. Muri Abena, Hilelei. Ọmọ ẹlẹ ilé eléyìí ọmọ ẹlẹ tó wà ní ló ṣẹkù sẹyìn ó wọ ọgá ó sì pa sókè ìyẹn ló yọ ẹ sàn ọmọ ẹlẹ yíyọ ẹ sàn lójú pẹlẹ yìí. Ẹdùn òtítà ìwà jẹ bọ́ọ̀rì. Gbàjọ́ lọ smọ́ òṣèkọ̀ smọ́ òkì ẹ smọ́ òkì ẹ smọ́ ewé ewé ìwà jẹ àlùbárí ìka lójú àjọ ẹgbẹ́ tí. Papa passed the room. Bajo Ahmed. Ahmed the first. Oh, wait, wait. I want your bro. I want your bro. Took a naira. I can't afford it. Suru lo juro. Ose o small. Suru lo. Enyo. Mui. Mase, mase, mase kini ya fudi. Orí ìkọ́ ló fẹ́ jó. Ẹ́sọ́ àti ẹ̀mọ́ lọ́lọ́. Ọmọ mi gbá níbí. Bájọ́ kásọ́. Bájọ́ kásọ́ ọjà ayọ̀. Bájọ́ kásọ́ ọjà ayọ̀. Àwọn ọmọ ìdúgbò dọ́sì. Bájọ́ kásọ́. Àwọn tí yóò kó. Ọ̀gájọ́ náà ni bájọ́ ọ̀la ìyọ̀kọ́. Ọmọ kúlẹ̀ pọ́lì. Ilé pọ́lì kòkòkò fúri mo ń lọ sí ẹ̀kọ́ lọ́dọ̀ kún lẹ́mí pọ́lì. Kásọ̀ táyà ọmọkùnrin pọ́lì mo ń bọ̀wọ́. Baba mi bo wa si o fi se.
kodo oji ogbe baba iba baba buri awon do o ma se ki laye e ma wori o ma la ko la soro o ori fa fo ti ko ti ko e yi so gori ro ko to ki ga je a se ki ti ni a tu nu bi ni e ro ki la je je ni fe la ka si ara ke de a je ja ni ba o muri ara jo mi ko ta ro je mi gbogbo wa ka je fi le mi mi fe mi se bo jo ki o so ti wa omo dada ni omo muri tona lami pajo wa ti o bo jom karo la mo bo omo kule poli bo ya pajo la pajo akimu la pajo akimu pajo du ti ka o ya muri tona esa mi ko lo ma ya so de lo ko lo je ka ro de le Tom Berry, Labati, show for me and a rabbit carry or a big carry. A popular law, you will say, Jabba, the Aubi, but he says, the Aubi, but he told me. All right, one of my father, see one or two. While I saw life for the chef for me, I think any lady of the Nicolara who's at the way. Ya wa je ni ko lara je ni ko leyin Olorun be leyin mi mo dupe Olorun be leyin mi mo dupe Ise to da ku ti ko lu bo dupe Alare mu Olorun be leyin mi mo dupe Olorun be leyin mi mo dupe Bajo Bajo mo ti ba bi a bi omo dada ni so pa fuji wa sina omo jira da ni ai ne wa sina ni omo to ba mo we a ba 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 jo jo kiri kiri a ba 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 jo so ba ti wa jo kiri o pa pa lo mi a wa pa pa a mi ya ni fa wa so ri ro wa na lu ba ni ka wa so ri ba fa nu zoro won abi ko ri fun o le ma gba o ti ba ti won fun ni so ori sa da to je ba o se ma ni omo mo ni ya mo wa la ni ki se ba di na fi se baba mo ri ni e o ri lo mo e mi ru sta fu ja si ko yi Baba da shagun la bu ti randa Oki I never seen her I never seen her I never seen her Baba da shagun Olha o que
Ọlọ́jọ́ ìtayé dá ìgbé Mọ̀sínà. Ọlọ́jọ́ ìtayé dá ìgbé. Ọmọ sọ́sọ́. Ọlọ́jọ́ ìtayé dá ìgbé Súndé Mọ̀sínà. Ọlọ́jọ́ ìtayé dá ìgbé. Ìbádárí mi Babodi Sani Mokidala. Bàbá mi kì í kú máma pa. Sẹ́límù káwọn máma yẹ. Bó ṣe máa gbẹ́ ní ìyẹn. Orí apá ọ̀tún, orílẹ̀ apá òsì. Orílẹ̀ sùúrù lẹ́rìn ìtúndé. Orílẹ̀ àpapá. Bóbi Kájé Gúnlẹ̀ ìṣòrí. Ọ̀rọ̀ Ajé Gúnlẹ̀ láwá sọ. Ọ̀rọ̀ Ajé Gúnlẹ̀ gọ̀gọ̀gọ̀gọ̀gọ̀. Ẹ̀ṣẹ̀ tún náà ìṣòrí. Àwọn bàbá Sẹ́límù lókè lókè là máa ń lọ. Bóyá sọ pé má ṣe kìíní yẹn fún mi. Kìíní yẹn kìíní yẹn. Kìíní yẹn kìíní yẹn. Ẹ̀ṣẹ̀ Ọlọ́run ti ṣe yìí o. Ẹ̀ṣẹ̀ Túndé Ọlọ́run ló ṣe èyí o. Èmi lè lóhùn tó pọ̀ tó yapa. Ibi tí mo bá ti bẹ̀rẹ̀. Ibẹ̀ kọ́ ni máa fi sí ìsìn túndé. Jama bá kálọ̀. Ṣé mi ṣàfújì níbí? Omi làyìndé máa tí ì sọ̀sán. Èèfọ̀ jì. Túnde mọ sí náà ìṣòro ṣojúwe. Àdúgbò Ọlọ́jẹ́ ìtayé dá gbé. Mọ̀sínà Ọlọ́jẹ́ ìtayé dá gbé. Ẹni tó lé ayé dá gbé. Ló gbé lé ayé. Láìsí bàbá ẹ̀. Láìsí màmá ẹ̀. Láìsẹ̀ ní bọ́dì fún tó tẹ pamọ́ṣẹ́ tó ti ṣe nílé ayé tó bímọ nílé ayé tó akọlé sínú ayé. Ìwọ wẹ̀ṣẹ̀ Túndé iṣẹ́ kékeré owó láńlá ilé mà ti dúró. Ilé mà ti dúró. Ìgbà ti dúró. Ìjọba pẹ́rẹ́ mi ó yá ṣọpẹ́ sí ẹ́ èmi ṣọpẹ́ tèmi. Ọlọ́run tó ṣọ́ mi débi òun lọ́ba fẹ́ gángangán. Síbẹ̀ làárọ̀ mọ̀ wọ́. Ọlọ́jẹ́ ìtayé dá gbé Túndé Mọ̀sínà. Ọlọ́jẹ́ ìtayé dá gbé Túndé. Ibẹ̀ làárọ̀ mọ̀ tó gbójú lógún tó fi àìfóṣìta nígbà tó jogún òótọ́. Ó ti wá kú síbi ogún ojú tọmọ aláṣọ ti láìkú tí ó ra aṣọ jogún sáwárí bọ́tọ̀ tó láyàn ọ̀dọ̀tọ̀ ládélé ayé. Ògúnnugún kò ti pàtẹ́wọ́. Ògúnnugún kò kẹ pọ́ǹkò. Ajá ò gbọ́dọ̀ tóbi kádàrà ò papọ̀. Ajá ò gbọ́dọ̀ tóbi kádàrà ò papọ̀. Bàbá mi gbogbo ògùn yẹ ogún kan. Ikùn ní ìyá òun ní. Àkàlà ní ìyá òun ní. Ìkún lọ sọ́run lọ́mú náà wá o. Àkàlà lọ sọ́run lọ́mú náà wá. Wọ́n mú náà wọ́n fà lágbẹ̀ẹ́. Agbẹ́dẹ̀ fún wọn lọ́kọ̀ọ̀kọ̀. Ọmọ kan wọn lọ fà lágbẹ̀ẹ́. Alágbẹ́ fún wọn ní ṣùgbọ́n ṣòyí. Wọ́n mú sí wọn lọ fún. Ẹ̀ṣẹ̀ Túndé oníyàn fún. Nítorí ẹ̀bọ̀ ń pariwo. Ọmú yan wọn lọ fẹ́ eléwé. Eléwé fún wọn léwé kan sórí. Ọmọwé wọn lọ fún olóbì. Olóbì fún wọn lóbì kan. Ọmọbí wọn lọ fún òrìṣà o. Òrìṣà fún wọn lọmọ kan. Ọmọmọ wọn lọ fún òyìnbó. Òyìnbó fún wọn nílẹ̀ kẹyìn kan. Wọ́n mú lẹ́fẹ̀ẹ́ wọn sọ sáàdì yẹ. Adìyẹ fún sọ sókò lo. Òpò ló fún sọ sáàdì. Ẹ̀ṣẹ̀ Túndé lọ́jọ́ kú ọ̀tá. Lọ́jọ́ kú ọ̀tá. Wáyà gbẹ́lẹ̀ sákìtọ̀ wà kọjú ẹ̀. Kúnnukún débẹ̀. Àkàlà débẹ̀. Ògògò débẹ̀ gbé yòókù ní aṣara wí. Ajá ò gbọ́dọ̀ jòbí kádàrà ò papọ̀. Ajá ò gbọ́dọ̀ jòbí kádàrà ò papọ̀. Ẹ̀ṣẹ̀ tún náà ń bá mi mọ ìjọba. Ìjọba ọ̀pẹ Yemí Ajégúnlẹ̀ bá mọ̀mọ́ dáadáa. Níwọ̀n tí ó ní ìbàjẹ́ lásìkò ìjọba. Ẹlẹ́sẹ̀ méjì ọmọ kò lè bàjẹ́ o. Bóyá ní ìtọ́yọ̀ kúkúrú tó fi kọ́lé àlárin
ọwọ́ àti omi conscience mo dúpẹ́ ẹ̀rí ọkàn kó máa jẹun àwọn méjèèjì èèyàn tó kún gbádé mi sunday àwọn dájọ́ lọ jagun ilé kan sàlàyé kan tó gbà fún mi òkú sọ́sọ́ àwọn tèmi lájẹ́ ìkúnlẹ̀ wọn ò ní ní ṣeré òkú gbádé èèyàn tó wá jẹ́ ẹ̀rọ mi tọ́jú àtúnṣe kó lè dùn náà ṣe tẹ̀lé ẹ̀ṣẹ̀ tún náà pàdé bí o ṣe rí. ẹ̀jẹ̀ ká mọ̀ bára wá ṣe. ọmọ ìjọba pẹ́ mi. ẹ̀jẹ̀ ká mọ̀ bára wá ṣe. ṣé kiri. èèyàn ló máa gbé ènìyàn ṣe fi ẹ̀. olúwa ilé ọmọ kò pa ní. ẹ máa ṣe lọ́kẹ́ máa ṣe bọ̀ o. gbogbo bẹ ṣe ń ṣe ló wá. ọlá àánú kan ẹ ti tẹ̀lé ṣẹ́túndé débi ẹ̀rọ òdúpẹ́ mọ̀ ọ̀dọ́gbọ́lá ọmọ kẹta yìí ni ẹ jọwọ́ ọjọ́ kan máa ṣe bí ẹ̀rọ yìí rẹ̀ sábà ní àtàkùn fún ìgbọ̀ndà wà níbí o ọmọ ìjọba pẹ́rẹ́ tó ń sọ ọ́ pé ó yà máa ní ó pọ̀ létí kò kí ṣe bá a fún ìtọ́ ó pọ̀ létí kò kí ṣe bá tiẹ̀ ó fún ọ̀nà ó pọ̀ létí kò kí ṣe bá tiẹ̀ àlàyé tó bá fẹ́ bá wà tó o pọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀. bàbá jẹ́sí ní ìjọ ti rí ọmọ ìjọba pẹ́yà ń gbé wà ó fi tún lé wọn ti náà ṣeré èmi máa ń ṣe tún lé ẹjẹ ká ní iyú ká ní ọ̀nà ńlá mélòó gbà gbé tún lé máa ní ra àlá àánú mi ni adékùn lò ní bàjẹ́ àyíkókúdé ọmọ ìjọba pẹ́rẹ́ mi máa jó mi sùn àdíríà ọmọkùnrin ní bàjẹ́ ìdárayé bàbá bẹ́ẹ̀ sílẹ̀ ìjọba mi. ìjọba ọgbẹ́ ẹ̀mí súnmọ́ mi ojú tí ká ọmọ ológo mi wọ́n ṣe àìdé ló kí ọ̀ ẹlùbọ̀ ìjẹ́ láláì bá gbọ́ ọmọ ní olè láṣọ dágbà owó láàkì ìgbà àti àgbà ẹ̀ṣẹ́ tó dé gbọ́ kí bàbá mi lọ alájára bíi mú ìdán dàgbà ká o ká ọmọ tèlé láṣọ dàgbà kó o ká ìgbà òkè àgbà nígbà tó ṣe ti sọ yìí. bàbá kí n tó máa bá bá ṣì mí bọ ọdọ rẹ fún màsínì rẹ kí omi gbọ ọkọ tó dé màsínì ló ń bọ ọdọ rẹ fún màsínì tí ló mọ sí náà ti dé má gbọ tó dé mọ sí náà ti dé adu martini ti de martini sọ owó ní sọgá bọyì ti dóde ẹsẹ tún dé kílẹ̀ fẹ́ kí n sọ ti n sọ ojú wa lẹ́sẹ̀ mi gidigidi wo àwọn tèmi tu alakọ ṣùgbọ́n ó ti ní martini àkọrin lọ ẹsẹ tún dé orí ní wọn lò ó ẹlẹ́dà ṣàtún ẹ ẹlẹ́dà ní wọn lò ó ẹlẹ́dà ṣàtún orí ní wọn lò ẹlẹ́dà ní wọn lò orí jà fún ẹ orí ló jà fún ẹ wọn ti rò pé kò ní ṣe ń ṣe ẹṣẹ tún ní ọgbọn mo lójú òjò sọ ládàkú níbí látàjẹ ojúlẹ kó tó padà sí ibi iṣẹ ló ṣe alájú mú ìdáná bàbá omi sango mọ pé òbí ní bàjágìrì ọmọkùnrin ní ìbàjẹ mọṣáláṣí náà tún pè mí òwò wọn fàdúrógbò mi lórí lórí wọn ò fún mọṣáláṣí ṣeré ẹsẹ tún lọkàn ó ti ṣe yìí mọ kó ní ilé ìjà ṣe mọ kó ní ilé ìjà ṣe mọ kó ní ilé ìjà ṣe mọ olùgbòlógbò lókè mi ò lọ tí bá ti kékeré lọ lọ́dọ̀ òkú. ẹsẹ tún lọkàn ìjọba ọlọ́kadà tí bá ti kékeré dáadáa sí ìgbà tí bá ti kékeré kó máa ń ṣàn àtúnṣe gbajà ṣáàlẹ̀ yìí pé àbò ti sọ pé tẹ́lẹ̀ yìí máa ṣe àtúnṣe yìí gbajà rẹ ìjọba ọlọ́kadà ẹ̀sùn ti rí àwọn tó ń fi mú sí ní ìwà ayébáde àtúnṣe kí má fi bàbá mi ti lè gbà ayé paradó àṣìdì ikú bàbá ń pa àyíndé tún dé àtúnṣe ló sọ ìwé mi kí má ṣe fi owó bù ẹyin náà kú àjòjì títí tẹ̀sẹ̀ tún náà pa ìjọba ọ̀pẹ́lẹ̀ mi ogun pàdé mi sunday lókè lókè làwa ń lọ àyíndé tún dé ẹ̀ṣẹ̀ tún lé tó wá nígbà bí má ta bẹ̀rẹ̀ bàbá má bá ìdùn tí ń sàbẹ̀rẹ̀ lórí káàbù. ẹ
àpò owó mi gbogbo padà sí ìlú ìfọ́ ló bá kú wọn ní ìfọ́ àti bí olùjáwọ̀ ní gbogbo bá ní gbogbo àpò jẹ́ àtúnṣe ìgbàjá ìjọba ọlọ́kàtà ìjọba ọpá ẹ̀mí ẹ̀mí olégbà láìláìláìláìláìláì. Gbogbo àìsí sọ fún wa pé èmi ò lè pàpà tún wà láyé mi ọ̀sẹ̀ tún lápá oṣù tuntun àgbà àbójì ṣọ́ra lójú sáàyè nìjẹ́ ọlọ́jú ọ̀nà lókọ̀ ojú àtọ́kọ́ tọ̀kọ̀ láyé sí ó lè pé tún lè mọ́ tún àìsí ojú ó yà tún sọ fún ọ wípé àṣẹ wọn ti bá bí gbogbo ti dé tún di ọmọ sọ́sọ́ àìdéwé tún lè òkè mi o àtúnṣe ìgbàjá àtúnṣe ló ń sanwó àtúnwọ́n ti gbágbọ́ nígbà òsì dé sórí ìjọba ìjọba pẹ́yẹ mi ò òun lè ṣe débi ò ayé dáadé lórí kọ́mà ọ̀bára wá so kò sí jáde mọ́ bára tó láti di ojú gbàdé mi sọ́dé ìjọba wá ṣe ìwà kí pápá. ọmọdé tó fẹsẹ̀ bí àgbà ẹ̀ṣẹ̀ òun ni òní jẹ́ àtijọ́ ọlọ́wọ́ sí ìjọba sámánù gbogbo gbàgbé wọn náwó tún lè wọ́n sí nàìjíríà nìkan bàbá ìwé gbogbo bàdá sí pátápátá àtúnṣe ìpadà kó má ṣe owó owó kì láyé rẹ. má lọ kára sálà àánú ẹ káyé ẹ má lọ bà á jẹ o. aláàkì ló fẹsẹ̀ kú kalẹ̀ tí ọba aláàkì mi tó ń dá màdá bí o àtúnṣe ìpadà ọmọkùnrin bàjẹ́ ẹ̀jẹ̀ tún lápá ìṣòdì wòó bóyá ẹwà wẹ̀ ẹ̀ṣẹ́ o ẹ̀rọ ẹ̀ṣẹ́ o ẹ̀ṣẹ́ tún lápá ìjọba pẹ́ẹ́mi ọlọ́gbogbo ẹ̀ lọ́mọ ọlọ́gbogbo ẹ̀ lọ́mọ ìjọba lọ́wọ́ ojúṣe tuntun fún ẹ ẹ̀ṣẹ́ dúró dúró àtúnṣe àtúnṣe ìjọba bàjẹ́ ó já sáàyè ni àtúnṣe nípa ẹ̀ṣẹ́ ó ń sọ owó mi lórí ẹsẹ tó dé bàbá ìwé ìbéèrè gbogbo bàbá rí o àtúnṣe ẹsẹ tó dé gbogbo mi ó yá láti kọ ayé dáadé ayé dáadé. fọ́bíàn sàyídì lókè lókè sáà máa lọ sọ́bà lójú sàyídì ọ̀gá wa ní gbọ̀ngàn nípa o. Òun lọ mẹ́pẹ́ aláàárọ̀ akẹ́kọ̀ọ́ aṣẹ́kù ṣẹ̀kẹ̀ gbókí ẹ̀. Aláàjì lásán lókè lókè. Pàpà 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 ẹwà wà àtúnṣe. Ẹwà wà àtúnṣe. Ẹwà wà àtúnṣe. Àyìnbó mọ́ ti nà mà ló ń kí o. Àtúnṣe. Ẹni tó mọ yóò bí o. Lójó bí pẹ̀lẹ́nu o. Àrùn pátápátá. Àrùn jẹ́ ìjọba ọgbọ́ ẹbí o. Ẹni tó mọ ìwúra. Kámátà ni ìyẹn fún. Ẹni tó mọ owó náà ló yẹ kọ́ lọ fún lówó. Ọlá ó ní máa ní tẹ́ ìgbádùn ló máa gbádùn. Láàjọ ìgbádùn láà. Àtúnṣe gbàdá jẹ́ ìgbádùn lágbádùn. Sọ́jà dúró bàbá màálù rè é. Ọwọ́ àjẹ mi kọ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ òbí ẹ. Túnde bọ́dà àti tí kò ní máa jẹ ẹ. Bóbi àgbà ìlú kò kíláda. Bàbá yìí ló lè gbọ́ ojú kí. Pàtàkì mọ̀ ní kò ní máa jẹ ẹ. Ìbẹ̀rẹ̀ kó máa nà ń pè kí o. Òkè kó máa nà ń pè kí o. Bóyá wọn tó yẹ tún lè mọ ìdí náà. Ẹ̀gbọ́n ìlú bèrè. Ẹ̀wọ̀ bàbá ìlú lè so pọ̀. Bóyá o ṣe o ṣe o ṣe o ṣe o ṣe o ṣe bàbá ìwé mi. Ṣé o ṣe o ṣe láǹkì àwa o? Bàbá ìwé mi mo kíra náà. Nítorí ẹ̀ṣẹ̀ túnú túnú. Abúlámẹ́tọ́ mọ́ òkú ẹ̀. Sọ̀kú alájà mọ́ kíra náà. Abúlámẹ́tọ́ tó dá tó dá ìwọ́ ìṣe. Àbí o tún ní mọ̀ kí ọmọ sọ́ọ́ apàṣẹ mọ̀ fún òṣù ọwọ́ mi. Àbí àdé sálàmì gbogbo láàbò. Àtúnṣe ìgbàjà kò ní Nàìjíríà. Ó wá sọ pé mi ò mọ̀ ń pa ẹ̀. Àtúnṣe ìgbàjà ohun tó ṣe tì í rẹ̀. Wọ́n má fi hàn ẹ́ o. Ojú ti ń sọ ohun tó ṣe é débi. Apàṣẹ mọ̀ fún òṣù ọmọkùnrin bàjẹ́. Láyọ̀ láyọ̀ tún bàbá rẹ̀ sọ.
ọ̀rẹ́ mi kúrò. Àwájú mi kọ́ ń jẹ́ ìyàtọ̀ tó pàdé. Sẹ́mọ̀ ni.